ẹ̀dá kan ló da lórúkọ mọ́sàpọ̀ ọmọ Yorùbá tí ọmọ kóòtù òjìrì ò wá lè dáyé gbé mọ́ nílẹ̀ bàbá wọn. àjèjì ló ń so lórí wa pẹ̀lú àwọn ọ̀jẹ̀lú nílùú tí wọ́n fagbára káká sorúkọ rẹ̀ mọ́dù ọ̀ya. yóò dára lọ́mọ Odùduwà à ń ké títí omi fi wá tẹ̀yìn wọ̀gbìn ọmọ Yorùbá lẹ́nu. adáko àwọn kọlọ̀ràn sí fẹ́ràn jẹko tán ebi wá wọ̀lú ẹni tó bá ké ọ̀pá ti pọ̀lú ààrẹ. alépo a ò répo lò ọ̀wọ́n gógó la tún ra nǹkan wa. ọmọ Yorùbá o àwọn tó lérò lórí lèmi ń wí àwọn tí wọn ò tí ì fi wàrà gbọpọlọ wọn. ẹ dìde wúyà kágbárùkù ti orílẹ̀-èdè Yorùbá tẹnitẹni Yorùbá nation ní tiwa. ìjà kì í ṣe tìbọn bẹ́ẹ̀ ni kì í ṣe tàdá. iṣẹ́ àdúrà pẹ̀lú ọpọlọ ni àgbájọ la fi ń sọ̀yà o. bí ọ̀pọ̀ òpè bá wá ń pọ̀ta pọ̀lọpọ̀lọ pípé bá kóra wọn jọ ó dájú ohun gbogbo àjọ. ọmọ Yorùbá àtàtà ẹ̀kọ́ tí ikún sáwọn onímọ̀dàrú ẹ̀dá àwọn ọlọ́jàlú tí wọ́n ń ta ogún ìran bàbá wọn. orílẹ̀-èdè Yorùbá ti ṣeéṣe ná ìgbé ayé gbádùn ọmọ kóòtù òjìrè níbi gbogbo. Yorùbá nation is answer to our freedom with God àjọ àṣẹgun lọ. lọ́gùn rẹ̀ fáwọn tó wà ní jìnnàjìnnà kéde rẹ̀ fáwọn tó wà nítòsí káwọn tó wà lẹ́sẹ̀ kúkúrú gbọ́ wípé Yorùbá nation ti dòṣùpá àrànmọ́jú àjọṣe tèmi tìrẹ ni. láìpẹ́ láì jìnnà ìjọba ìpínlẹ̀ Yorùbá yóò bẹ̀rẹ̀ olórí adelé àti màmá wa Modúpẹ́ Ọlọ́run nítìrí Abíọ́lá ń bọ̀ ògo ilẹ̀ adúláwọ̀ ń bọ̀ wá sí ilẹ̀ Yorùbá lórí Ìjìnlẹ̀ rédíò láti gbọ́ ìgbà tí wọ́n máa dé. gbogbo ọmọ ọkọ Yorùbá ẹ jẹ́ ká fi tijó tayọ̀ pàdé wọn. Yorùbá nation is sure.